A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì. Èèyàn mọ́kànlá ló pa Absalomu nítorí pé ó fẹ́ pa Dáfídì tí ṣe bàbá ẹ̀. Yes or no? Ìwé Samuel kejì chapter 18 verse 14 to 15. Mo kéde ẹ̀ àtohun tó mí àtẹ̀yẹ tí ò mí tí à ń pe orúkọ tiẹ̀ mọ́. Ayé ò ní orí kan gbà lọ́wọ́ ẹ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Epísítélì Paul sí àwọn Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkọkànléní-ogún rẹ̀. Má ṣe fọwọ́ kàn án, má ṣe tọ́ ọ wò, má ṣe fọwọ́ bà á. I'm reading from the epistle of Paul the Apostle to the Colossians chapter 2 verse 21 that says, touch not, taste not, and do not. Ẹsẹ̀ Bíbélì tí mo kà yìí ni Paul Apostoli ti kọ ìwé sí àwọn ìjọ Kólósè láti yẹra fún àwọn nǹkan àti nǹkan kan torí pé ó máa ṣe àkóbá fún ìgbé ayé ẹ̀mí wọn. From this verse is where Paul the Apostle has written to the Colossians that they should far away from some certain things because it will nearly implicate them. Inú ẹsẹ̀ Bíbélì náà ni a ti ń ṣẹ́ránṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè sérèsì kẹwàá ní ṣẹ́ránṣẹ́ kan báyìí. And it's from this verse that we're teaching ourselves on the theme that says veil opportunity, and this is series 10 of it. Case study wa níbí òun ni ọba Áhábù nígbà tí a ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé ọba kínní orí ìkejìlélógún láti ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìparí ẹ̀. And our case study here is King Ahab, and we are going to learn from the book of 1 Kings chapter 2 from verse 1 to 6. Ìwé Aláwìyé mi sọ pé ó dojú ogun lánàá, ó rántí ilé lónìí, àrìnwó ẹ̀yìn ò sí mẹ́ o, ẹni orí bá yọ lóko o. Ẹnu ẹsẹ̀ méjì tó jẹ́ case study tí a ti fẹ́ gbé ìgbé ayé Áhábù wò lórí àǹfààní èdè yìí ní ẹni tí àkọ́kọ́ tí kọ́ni ti kọ́ mi láti jíṣẹ́ ní sáà yìí. Now, it's from this part of our case study that the Holy Spirit has taught me so that we want to learn certain things from King Ahab from the veil opportunity that he took himself up. Ọdún mẹ́ta ti kọjá láàrin Syria àti Israeli tí kò sí ogun rárá tọ́. Àmọ́ ṣùgbọ́n bọ̀sá ọba Áhábù ló tún gbégbèsè pé ogun ńlá ti wà nítorí kíni pé Ramoti Gileadi àwọn fẹ́ gbà Áhábù ọba Israeli pinnu pé a fẹ́ gba Ramoti Gileadi tiwa ní kúrò lọ́wọ́ àwọn Syria. Now there have been peace between Israel and Syria for the past 3 years, no war. But it was King Ahab that initiated this one now, that he wanted to take over Ramoth Gilead. He wanted it to belong even to Israel. Mo ka Bíbélì mi dé ìwé Kíróníkà kejì orí ìkejì-dín-ní-ogún ẹsẹ̀ ìkíní 2 Chronicles chapter 18 verse 1. Bíbélì jẹ́ àmọ́ mẹ́ pé àná ni Jehoṣafati ọba lòun náà o, ọba Júdà lòun jẹ́ sí Áhábù tó jẹ́ ọba Ísírẹ́lì. Ọba Áhábù wá ránṣẹ́ pé Jehoṣafati pé kó wá ṣèkejì òun kó bá òun lọ torí pé ogun ti yá àwọn fẹ́ gba Ramoti Gileadi. Ọ̀rọ̀ ìwé Aláwìyé mi nìyàn pé a kì í dá ayé túnṣe, a kì í dá ayé bàjẹ́. English àmì sọ pé no champions wins alone. Now, know this for sure. The Bible made us to understand in the book of 2 Chronicles chapter 18 verse 1 there that Jehoshaphat was an in-law to Ahab. And because Ahab want to take this step now, he took that step, he now sent for Jehoshaphat. He should come and join him in battlefield so that they're able to take over Ramoth Gilead. Ìwé Aláwìyé mi sọ pé àbá ní di òótọ́ ojú ni kì í jẹ́ ká da kábíyèsí ọ̀nà. Bí àbá gan ò bá tẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà gan tó inú ń bí ni lórí àbá tán mú wá ni ìwé Aláwìyé mi sọ pé àbá là kó dànù a kì í kó alábàádànù kò sí ní táfà alábàá yẹn ṣe o. À ń bọ̀ torí ọba Júdà tó jẹ́ Jehoṣafati tí ọba Ísírẹ́lì Áhábù ti pè yìí ó wá mú ìmọ̀ràn kalẹ̀ fún ọba Áhábù ọba Ísírẹ́lì pé ó ṣe jẹ́ àbí Ọlọ́run lérè wò lórí ìrìnàjò ogun yìí. Ká mọ̀ bóyá bá a bá lọ àdé kóde là ń takò tó a bé tá a bá lọ àní padà. Now, despite what happened, and because Ahab has sent for Jehoshaphat now, and Jehoshaphat now gave an advice even to King Ahab that despite why we want to even engage in this battle, why can't you let us inquire from God whether this battle it is for us to go, so that we have to go to that war, we'll be able to come back in peace. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí Jehoṣafati gba Áhábù gbé ìgbésẹ̀ lórí ìmọ̀ràn òun kò ju ìmọ̀ràn òun nù o. Bíbélì jẹ́ àmọ́ 1 Kings chapter 22 pé Áhábù ọba Ísírẹ́lì ó kó àwọn wòlíì jọ, àwọn wòlíì tó kó jọ gan wọn kéré o. Wòlíì irinwó 400 prophet ni Áhábù kó jọ láti gbọ́ láti dàn pé ogun Ramoti Gileadi ṣé yẹ́sì ló máa mú àbí capital letter no àbí small letter no. Wọ́n ní ọba máa lọ tó bá lọ wá dé
a ti fi Ramoti Gileadi lé lọ́wọ́ nǹkan sọ fún nìyẹn. Now, despite the fact what happened now, King Ahab took the advice of Jehoshaphat and he spent for 400 prophets that they asked to inquire from him that this Ramoth Gilead war, shall they should embark upon it, and if they embark upon it, shall it will favor them or not. At the end of the day, they all said everything will be well, you will overcome and you will overrun Ramoth Gilead. Verse 7 ẹsẹ̀ ìkeje ìwé ọba kìíní orí ìkejìlélógún yìí, English teacher sọ pé God speak to people who care to ask him. Jehoshaphat ti sọ kankan ń bẹ̀ fún ọba Áhábù, ó ní kò sí wòlíì Olúwa kan níhìn-ín, underline kò sí prophet Ọlọ́run kan níhìn-ín. Ẹsẹ̀ ìkeje 1 Kings 22 kí a lè bi òun náà léèrè wò kí l'Olúwa wí, kí ni Ọlọ́run wí lórí àjọ ogun Ramoti Gileadi. Now, despite all the verses I was given to Jehoshaphat, the prophet is emphasized on that 2 Kings chapter 22 verse 7 there. He asked that question that is there no prophet of God that we can inquire even from him also concerning the matter? English teacher mi sọ pé you will be lost in the crowd without an identity. A jẹ́ wípé Jehoshaphat ọba Judah ó mọ Mìkáyà wòlíì Ọlọ́run, ó mọ tẹ́lẹ̀ nìyẹn pé kò sí èké kò sí irọ́ lẹ́nu ẹ̀ torí pé wòlíì irinwó 400 òní Áhábù ti kó jọ wọ́n ní kó máa lọ pé a lọ rí àbọ̀ rẹ̀ tí Jehoshaphat sọ pé wòlíì Ọlọ́run kan ò sí níhìn-ín. A jẹ́ pé Mìkáyà yàtọ̀ ni wọ́n ti sọ pé ẹ̀jẹ̀ àwọn wá o. Now, I perceive this thing now, that which means that Jehoshaphat has knew even Micaiah before that of a truth is a prophet of God, and he be able to say exactly what the Lord says, because after 400 prophets has prophesied that they should go, that the people that we overran Ramoth Gilead, he says still emphasize on that. Is there no prophet of God so that they can inquire? Ẹsẹ̀ Bíbélì tí wòlíì Mìkáyà ti di mímọ̀ pé wòlíì Olúwa kan níhìn-ín ni ẹsẹ̀ tí ó jẹ́ ìkeje yẹn o. A jẹ́ pé àwọn tí Áhábù kó jọ tó jẹ́ irinwó wòlíì náà, Bible sọ dímọ̀ pé bí wòlíì Olúwa ni wọ́n, pé Áhábù kàn kó àwọn wòlíì irinwó jọ. Wọ́n sọ fún pé kó máa lọ, á lọ adé yẹ̀sì lógún máa mú dé. Now, it was not a verse here whether the 400 prophets that were that Ahab gathered together, whether they are prophets of God. But that verse 7 made us to understand that, which means Micaiah was a prophet of God. Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsọmọ́sí ní gbèsè gangan ní ẹsẹ̀ ìkẹjọ 1 Kings 22. Ìdáhùn ọba Áhábù tó jọba Ísírẹ́lì gan fi hàn pé Áhábù náà ò ṣaláì mọ̀ Mìkáyà pé wòlíì Ọlọ́run ni. Underline jẹ̀ ní ó ní kan wà Mìkáyà lórúkọ ẹ̀ kò sọ eré sí mi ní ibi ló máa ń sí òun ni. A jẹ́ pé Mìkáyà yìí Áhábù mọ̀ bí Jehoshaphat náà ṣe mọ̀ Mìkáyà tí wọ́n mọ ìwọ náà báyìí. Àǹfààní ìdè ó ní àkórí ọ̀rọ̀ àti àdúrà mọ́tàkùn ẹ̀ tí kí arán mi sí yìí. Kí ni ìdè tó dé bá ọba Áhábù? Àǹfààní wo ló lò tó jẹ́ pé ó yọrí sí ìdè fún? Àjíṣẹ́ tó rán mi ń bọ̀. Now, listen attentively. Now, that's what it makes us to know that of a truth Jehovah has known Micaiah. It also happens in verse 8 that of a truth that Ahab has also knew even about Micaiah. Because after he has said, he said there is one here, Micaiah, because he has not been prophesying good things concerning me, which means it's been known, and you know now. So that is why, and what's the very opportunity that they make use of here? Just listen to how God has sent me, I will deliver. English teacher sọ pé if you don't know where you are going in life, people will lead you to where they are going. Ó ń ṣẹ́ tí wọ́n rán sí Mìkáyà wòlíì pé já lọ pé wá kò tiẹ̀ ń sọ eré sí wa, nǹkan búkúrú máa ń sọ sí wa, já bi léèrè ká gbóhùn Olúwa lẹ́nu ẹ̀ ká bíyèsí Ọlọ́run. Ó ń sẹ́yìn ti sọ fún Mìkáyà pé àwọn irinwó 10, 20, 30, 40, 100, 200, 300, 400, irinwó wòlíì 400 prophet. Ohun kan ẹnu kan báyìí ni wọ́n fi kó tí wọ́n pé ọba Áhábù bó bá lọ ó dé ni kó dé látàkòtò gbégbé ìgbésóko alọ́rẹ̀ àbọ̀rẹ̀ o. Ìwọ náà Mìkáyà má jẹ́ kí tẹ́yàtọ̀ o. Mìkáyà sọ dímọ̀ pé bí Olúwa ti ń bẹ ohun tí Olúwa sọ fún òun tí òun ló máa sọ fún ọba ẹ̀rí pé tẹ́yàtọ̀. Now you can see here that even the messenger that was sent to go and call Micaiah has even emphasized and told him that come 400 prophets has prophesied that they should go to that war and that they should overrun Ramoth Gilead. But so when it is come to you, make sure that you did the same thing. But he emphasized one thing and he made it clear that concerning him, it is what the Lord says that I will say and I will declare unto the king. Kí ló dé tí Mìkáyà ẹnìkan ó ṣòro gbàgbọ́ díẹ̀ o ẹnìkan pẹ̀lú 400 láì tiẹ̀ fojú rí wọn kéèyàn kan fetí gbọ́ pé ìwọ má sọ fún wọn ìwọ nìkan o àwọn bí 400 wà mẹ́yàn o wọ́n sọ pé no tiẹ̀ pé kéèyàn kọ́kọ́ jókòó náà pé èrò rèrò ọkùnrin tó jẹ́ Mìkáyà wòlíì ó ní tọ́lọ́run bá sọ fóun ló máa sọ ó sọ fún iṣẹ́ tó wá bá kábíyèsí Ọlọ́run. Ẹ̀kọ́ wà mí ta máa kọ́ o. Number 1, Mìkáyà mọ̀ pé àǹfààní lòun ní láti dúró níwájú ọba Áhábù
láti jíṣẹ́ láti sọ̀tọ̀ Ọlọ́run fún tó ń bá lọ sí àǹfààní yẹn lò ìkíní rẹ̀ orúkọ rere òun á bàjẹ́ ohun tí wọ́n ti mọ̀ ọ́n mọ́ pé eléyìí ohun tọ́nà ń bá ti ran ló máa ń sọ iṣẹ́ tọ́nà bá ti ran ló máa ń jẹ́ kì í torí owó kó yí padà kì í torí ipò kì í torí pé ó rẹ̀ tí ò rí èèyàn ńlá nínú ayé ń bí lòtì ẹ̀jẹ̀ lọ́dọ̀ ọ̀run kó wá yé ohun Olúwa kúrò ó á bàjẹ́. Now, know this for sure. He made this emphasis. Micaiah emphasized on the messenger that come. It is all the Lord said that I will declare unto the king. Now, which means that they have known Micaiah that his soul is different. And so when they emphasize that, and he knows that of a truth, it's an opportunity to stand even before the king and declare the message of God. But despite the fact he did and he wanted to declare the right message of God to him because he didn't want his name to be destroyed. Number 2, tí Micaiah fi lọ pé tọ́lọ́run bá lè sọ fóun ló máa sọ tí ò ṣe gba àbẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí wọ́n fi lọ kó wá yí ìfẹ́ Ọlọ́run padà kó sọ di ìfẹ́ tènìyàn àbí kó torí ìbẹ̀rù èèyàn àbí kò fẹ́ kó má bàa ṣẹ̀yàn kó wá ṣe Ọlọ́run. Ó mọ̀ pé dípò ìbùkún Ọlọ́run gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run ìrìnjú Ọlọ́run fún òun ó máa di ègún nìyẹn o. Mo ka Bíbélì mi dé ìwé ìrètí Jésù àti Matthew orí 18 ẹsẹ̀ ìkejì Matthew chapter 18 verse 7 ó lè gbéni fún ayé ohun kọ̀ọ̀sẹ̀ ò lè ṣe kí ó má dé ó ní ṣùgbọ́n ìgbéni fún Olúwa náà ẹni tí ohun kọ̀ọ̀sẹ̀ ti pàṣẹ wá 27:17 orí 17 ẹsẹ̀ ìkejì ní ogún ìwé Deuteronomy ó ní ègún ni fẹ́ni tí ó ṣe afọ́jú lé ọ̀nà. Òun Micaiah kó òun wá ṣe kábíyèsí lọ́nà nígbà tọ́lọ́run bá sọ tó sọ fún òun kóun tẹ̀lé àwọn 400 rárá o. Now, will you believe here that Micaiah has decided, and I've said that is the second thing, that is believed that even for him, even to get the reward or not to offend man, it's better to even offend man instead to offend God, because he knows that that blessing of God that has been received will turn to curse, and that is why he has decided that of a truth he will stand by that truth. Number 3, ẹ̀kọ́ ta lè kọ́ mẹ́ nìyẹn pé ìjìyà ayérayé ń lóde òun nígbà tóun bá di jíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run tóun ṣe tara òun àbí tóun torí èèyàn àbí tóun torí pé kóun bá ṣèyàn kán máa fi àjẹun àbí kán lè fẹ́ràn òun níbi tí wọ́n ti kórìíra òun ìjìyà ayérayé òun ò lè bọ́. Now he believed that Micaiah believed that number 3 is that even everlasting punishment awaits him if he decided to obey even human beings than God. So he believed that everlasting problem will be waiting for him. So he decided to stand firm. Number 4, ẹ̀kọ́ tí a lè kọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí a kọ́ tí kọ́ ni he that sent me Ọlọ́run má sọ fún mọ́ amọ̀kò tẹ́nikẹ́ni ò mọ̀ gbé ikọ́ mi nìyẹn ìjọba Ọlọ́run àwa padà wá bọ́lọ́wọ́ Micaiah ẹ wá gbọ́ kí láǹfààní ẹni tí Ọlọ́run ikọ̀ Ọlọ́run ìrìnjú Ọlọ́run tẹ́ pé báyìí lóluwà wí ẹgbọ́n Olúwa ẹ lọ pé wòlíì wá ẹ kò lè sẹ́nu wá tó jẹ́ pé kò mẹ́kì ìjọba Ọlọ́run gbèrò kọ́ nìyẹn ara tí Micaiah fi pinnu rèé pé àní tí Ọlọ́run bá ní sọ fún òun lòun máa sọ fún kábíyèsí. Now, number 4 is that Micaiah knew that he will miss heaven if he doesn't know to deliver the right message of the Lord even to the king. And that is why he decided that he will do what God asked him to do, because he didn't want to miss heaven, so that he will not be thinking what is the purpose when someone has been preaching about God, when somebody has been ministering about God, says that at the end of the day such person miss God, then that is not bad. Ìwé Aláwí sọ pé òtítọ́ tó jà òkúta owó lọ́wọ́ láàrin èké kábíyèsí Ọlọ́run. Micaiah ó ti dún wájú Áhábù ọba Ísírẹ́lì Jehoṣafati ti wà ń bẹ̀ ogun rẹ̀ mo ti Gíleádì yá Micaiah ní ẹ̀sà His Royal Majesty His Excellency àbí aláṣẹ kíni gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ bá lo ogun eléyìí ò ní dé o Áhábù àwọn tó sọ pé kẹ́ ẹ lọ 400 1 2 3 ọkàn èjì ẹ̀ta irinwó ẹgbàá ọ̀ọ́dúnrún 400 yìí wọ́n tàn yín ní o ẹ̀mí ẹ̀tàn ló bà lé wọn ló wọnú wọn ló fẹ́ sí náà tẹ́ ẹ bá lo ẹ̀mí lẹ́sà inú bí Áhábù ni o pẹ̀lú iṣẹ́ tó yàtọ̀ tí Micaiah jẹ́ fún Áhábù ọba. Now, after Micaiah has stood even before King Ahab, and after he has been, this is what you want to do, how far? And he now said, oh, you hear you king, and listen attentively. This warfare, if you go, you are not going to come back alive. So it's better for you that all the 1, 2, 3, 400 prophets that have prophesied that you should go, that everything is well. It is the spirit of deceit that have descended on them, and that is why they are able to deceive you. That if you go, it is very dangerous. English teacher mi sọ pé whoever choose to be different will be opposed. Ẹni máa sọ pé kò ń yàtọ̀ pápá kó jẹ́ pé ọ̀rọ̀tọ̀ lórí kó ṣe nǹkan rẹ̀ gidi nínú ayé táwa yìí nínú ibiṣẹ́ nínú ẹgbẹ́ nínú ibikíbi nínú ìjọ wọn á fojú ẹ̀rí ṣe kéde ẹ o. Micaiah kábíyèsí Ọlọ́run Sẹ́díkáyà àwọn 400 onírọ́ tí wọ́n tan Áhábù pé máa lógun ó lọ rí ó bọ̀ rí ọba kò sí wàhálà wọ́n ti clear ọ̀nà fún yín kó tó jagun wọ́n ti ṣẹ́gun ọ̀hún. Sẹ́díkáyà láàrin wọn ó gbá etí Micaiah nílùú ni o wọ́n kó bítì fún Micaiah burúkú lórí òótọ́ yìí náà ni o àṣìlò àǹfààní ìdè àǹfààní wo ni àǹfààní ìdè tí Áhábù ṣàmúlò ẹ̀ máa parí ẹ̀ síbẹ̀. Now, know this for sure. Zedekiah, one of the prophets that have prophesied that of a truth, the warfare has been conquered already, even before you left your home. And he's the one that even slapped, even Micaiah at that time, that what do you mean? That after 400 has prophesied like that. But at the end of the day, see how he was being punished there.
So what are the even veil opportunity that Ahab make use of? That is what we are going to end. àǹfààní di ọba Áhábù náà ni Áhábù lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ìbínú ó pàṣẹ ó yá ẹ fi eléyìí sínú túbú Mìkáyà nìyẹn o eléyìí ibi tí eléyìí ti kọ́ jáde nìyẹn kó tó di pé inú ayé bí wọ́n ṣe àmúlò pé eléyìí eléyìí ti Ògùn state kábíyèsí Ọlọ́run ó ní ìránṣẹ́ ẹ fi eléyìí sínú túbú mínísítà ọgbọ́n wòlíì Ọlọ́run ní ọba rí fáàsì bẹ́ẹ̀ yẹn ẹ fi eléyìí sínú túbú ẹ fi oúnjẹ ìpọ́njú àti omi ìpọ́njú ẹ fi bọ̀ yes or no capital yes ni o àǹfààní ìdè ní àṣìlò àǹfààní ni. Now you can see what happened there. Just because of he opposed the king concerning the writing that the Lord has asked him to say, and that is what happened to him. He now said, okay, you're just this one. And that's the minister of God, the prophet of God. He just referred to him. Don't put this one in the prison and continue to feed him, even with the bondage of tribulation and punishment until he comes back. And that is a big opportunity. ká ní Áhábù kò tiẹ̀ gbọ́ mẹ́sẹ̀gì Mìkáyà kò fetí gbọ́ ó ti wá gbọ́ sí pé Jèhóṣáfátì ní pé wòlíì kan wòlíì Ọlọ́run kan not ordinary wòlíì tọ́lọ́run ni ẹ pè wá káàtẹ̀dí kò wá gba tó wíyàn pé inú mi ṣe bóde yẹ kó yàn dá Mìkáyà kó mọ bá ti yẹ lọ pé mọ kó yànnú ẹ lọ kó wájú mi fẹ́ rí ẹ kí yẹn máa lọ ṣùgbọ́n àṣìlò àǹfààní ìdè ipò tí Áhábù wà ọba ló sọ̀rọ̀ ẹni àkọ́ ní Ísírẹ́lì ó pàṣẹ pẹ̀lú ìbínú pẹ̀lú ipò tó wà ó ṣàmúlò àǹfààní tiẹ̀ ó wá dìde fún oníkan ti wòlíì Ọlọ́run mọ́ túbó kán máa fi oúnjẹ ìpọ́njú underline àti omi ìpọ́njú bọ títí òun King Israel Majesty Áhábù máa padà láti ogun dé. Now you can see what is there. Had they been even King Ahab does not even want to follow the instruction of Micaiah. What stop him, allow him to go? What stop him after he has been punished? What stop him to say, okay, go to your house again? I didn't want to see you, go. Why did he ask the minister of God, a prophet of God, and he said he should go and be put in prison and they should feed him, even with the food, even and the drink of tribulation until he come back? You can see it, and that is a great opportunity for a minister of God to do that. Ìwé Aláwìyé bí sọ pé ní mi sínú kí n ní ẹ sínú ẹgbàá la fi ń san fúnra ẹni lọ́jọ́ ọdún eégún wọ́n ti níra ọdún tẹ́lẹ̀ o àwọn aláwọn ìṣọdún eégún nínú burúkú ni pé kábíyèsí ọ̀lọ́ Áhábù ó ti mí ni Mìkáyà tẹ́lẹ̀ ó nínú tẹ́lẹ̀ ẹ̀gbọ́n sọ fún mi pé ìkan máa ń lo ìkòsọ eré sí mi rí ó ti ń wò láwọn ọmọdé pé kó kú dànù yìí ọkọ̀ kú ni Ọlọ́run ọwọ́ rẹ̀ opportunity ó pàṣẹ pẹ̀lú ipò tí ọba Áhábù wà àǹfààní ni yes or no capital yes àǹfààní yẹn ló wá ń lò ló ṣàmúlò ẹ̀ ní ọ̀nà òdì pé ẹ fi sétúbù kí n fi dé màá lọ màá dé ẹ má jẹ́ kó jẹun gidi o oúnjẹ ìpọ́njú àtọ́mi ìpọ́njú ní ká fi bọ́. Now you can see here now even that before this time around King Ahab has made Micaiah because that is why he said he has not prophesied any good thing concerning me and my throne since. And that is why when this issue happened now, he now decided to use his position as the king, the first person in Israel, and he said, okay, put him in prison and continue to feed him. Don't feed him with just food, just feed him even with the food, even and the drink of tribulation until he comes back. Áhábù ti fìyà jẹ olóòótọ́ àbí ò fìyà jẹ olóòótọ́ ni yes or no àǹfààní tó ní láti jókòó lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba ó ti fìyà jẹ aláìṣẹ̀ o àǹfààní táàbù wá ṣàmúlò ẹ̀ náà ló padà wá di ìdè fún ìdèwó ní ọba ń lọba òde ìwé Aláwìyé sọ pé a kì í fi èrú di ẹrù kó gún òtítọ́ kì í sin rìn àjò ká pàdánù nígbà tí èèpọ̀ lọ lóní kó lọ jáwọn 400 yẹn ànáwọn yẹn tán ni ó lọba òde Áhábù padà wà láyé tí ó lọ kò dé ṣùgbọ́n Mìkáyà tán ti mọ túbú ṣe túbú ló wá gbèsè ló jáde padà ń tiẹ̀ ní àǹfààní ìdè ọba Áhábù kábíyèsí Ọlọ́run. Now you can see here that Ahab has punished the faithful one. He has punished the righteous one just because he told him the truth. And that is why he used that opportunity because of the position he found himself as the king, as the number one. That is why he decided to punish him, that believing that he will come back. At the end of the day, just according to the word of the prophet of God, he did not come back. Ahab did not come back, even from that war. But concerning even Micaiah that was put in prison, at the end of the day, he was being released. Ipò tí èmi ẹ̀yin àwa àwọn wà, ààyè tí a wà, agbára tí a ní, àti tí a ní, àǹfààní la ní o. Yes or no? Capital yes, àwọn kan ń wá wọn rí. Ẹni tó dákú tí kò nígbà tó mọ ìpàdésájú bẹ̀rẹ̀ tó dá ìtajẹ́ lè jẹ ó dẹ̀ fún wa ní àǹfààní yẹn ó fi wá sípò yẹn ẹ má jẹ́ kí a wá dàbí ti Áhábù ẹ jẹ́ kí àwa lò ní ọ̀nà tó yẹ kó má bàa padà wá di àǹfààní ìdè wọ́n ti gbé orin dé àdúrà ti dé àmọ́ a máa gbọ́ ìkéde náà. Now know this for sure that the position or we might find ourselves the power that we can achieve now or what we can have now is also an opportunity, but we should know how we are going to make use of that opportunity so that it's not turn to veil opportunity. It is veil opportunity that even Ahab make use of now that cause even his death at large. Despite the fact we want to listen to this message. Ẹ fetí sí ìkéde yìí má
Masokumo Word and Prayer Conference 2025 tí National Headquarters wọn wà ní 10B Masokumo Street Mainland Phase 2 Ogijo Ogun State fi tayọ̀tayọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ youth àti gbogbo ẹni tí ó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tó ń retí ìmúṣẹ àlàyé pẹ̀lú gbogbo ẹni tí kò tí sọ ìrètí nù síbi ìpàdé àpérò gbogbogbò ọ̀rọ̀ Ọlọ́run ọlọ́dọọdún Annual National Conference níbi tí ìdánilẹ́kọ̀ọ́ ìbéèrè àti àdúrà ọlọ́jọ́ kan ti máa wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025 nínú ọgbà ìgbàlejò tó ń ti gbọ̀ngàn ayẹyẹ Tungba FM tó wà ní Tungba Close ọ̀nà Fọ́ọ̀kàn Estate Ìtàlùwò Ìkòròdú bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀ ọ̀fẹ́ ní ìforúkọsílẹ̀ registration is free ẹni ọdún 17 17 years old ni Joseph nígbà tí Ọlọ́run fi ọlá ògo ẹ̀ hàn tó ṣe lẹ́ni 30 ọdún 30 years ẹ̀yin tí ẹ fẹ́ mọ ẹ̀bùn tí ẹni láyé nǹkan mẹ́jọ wà tó gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́bùn kí ẹ̀bùn tí o ní lè wáyé fún ìwọ náà níbi gíga bákan náà ni nǹkan mẹ́wàá kan wà tó gbọ́dọ̀ gbáradì fún gẹ́gẹ́ bí alálà àtẹni tó lẹ́bùn gbìyànjú láti wà níbi àpéjọ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí for seat reservation tàbí ìwádìí nọ́mbà yìí ní kẹ́ WhatsApp 08056055062 08056055062 WhatsApp only ọ̀rọ̀ Ọlọ́run ìyè ní títí ayé Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti sọ̀rọ̀ ìjẹ́ yìí láṣàyè wá ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti sọ̀rọ̀ ìjẹ́ mi láṣàyè wá ràn mí lọ́wọ́. Ràn wá lọ́wọ́ Ọlọ́run wa láti sọ̀rọ̀ ìjẹ́ yìí láṣàyè wá ràn wá lọ́wọ́. Káàyè bá wọ ẹja pariwo orúkọ Jésù kẹta Let's gbà. try the name of Jesus Christ to Títí pray. òun ayé mi á fi wọ̀. Títí tí òun ayé mi á fi wọ̀. Má jẹ́ ṣiṣẹ́ gbé láyé. Má jẹ́ ṣiṣẹ́ gbé láyé. Ṣiṣẹ́ gbé láyé. Má jẹ́ ṣiṣẹ́ gbé láyé. Má jẹ́ Títí ṣiṣẹ́ òun ayé mi á fi Títí wọ̀. tí òun ayé mi á fi wọ̀. Má jẹ́ ṣiṣẹ́ gbé. Má jẹ́ ṣiṣẹ́ gbé. Má jẹ́ ṣiṣẹ́ má jẹ́ ṣiṣẹ́ ọfà The ṣiṣẹ́ arrow of mistake ọfà should not ṣiṣẹ́ be má jẹ́ ọfà should not be má jẹ́ ọfà The arrow of mistake should not be in the name of Jesus. Amen. Ẹ̀mí tí kò fẹ́ òtítọ́ nínú ayé mi. Spirit that does not reject truth in Àfi my life. ẹ̀tàn. Unless By you fire by thunder. By fire by Jáde. Láyé mi come nínú out. mi. Láyé Ẹ̀mí tí kò fẹ́ òtítọ́ láyé àti mi ẹ̀tàn. nínú mi. Nínú mi láyé Tí mi. ò fẹ́ òtítọ́ tó jẹ́ ẹ̀mí jáde láyé mi jáde lórúkọ Jésù ẹ̀mí tí òtítọ́ Àfi ẹ̀tọ́ máa múlẹ̀ fún ó yá máa bàbá mi tàṣẹ́ jáde nínú ayé ó mi. yá jáde Yóò bá mi ó lọ́wọ́. yá jáde Fáyé mi lẹ̀. Fáyé mi lẹ̀. Ẹ̀dá máa ń jọ. ó yá fáyé mi lẹ̀. Amen. Kí ohun tí ò ní àtúnṣe. All the things that is Àti not èyí tó látúnṣe. And the one that is Látúnṣe. Ọlọ́ba àtọwọ́ mi bàjẹ́. So that it will not be destroyed in my heart. Lọ́ọ̀nì káyà tèmi sí mi. Oh, Lọ́ọ̀nì take káyà my tèmi sí mi. Messiah to Ohun me. tí ò látúnṣe. My own Messiah. Àtúnṣe. Send this Ọlọ́ba unto me. àtọwọ́ mi bàjẹ́. Lọ́ọ̀nì káyà mi So wá. that I will Lọ́ọ̀nì not káyà destroy mi the wá. one who is about to be destroyed. Ohun tí ò látúnṣe àti Send my Messiah Kọ́ unto bàjẹ́ láyé mi. me. Send my Messiah unto me. Kọ́ bàjẹ́ níṣẹ́ mi. So that that Ìka will not be ànọ́dà. destroyed. Tí information mi So that láyé that will ànọ́dà. not be Tí destroyed. ìtọ́ni mi lọ́wọ́. Send me my ministry. Tí àbọ̀ ọlọ́run ayé mi ò fi bẹ́ẹ̀. Tí mi ò fi ṣẹlẹ̀ sí mi láyé My own Messiah. Tí ìpè mi. Send Lọ́ọ̀nì him káyà unto me. wá. Send him unto me. Send him unto me. Amen. In the name of Jesus. Amen. Kí n má bàa ṣiṣẹ́ gbé. So that I will not Bí see ti this. fada Abrahamu. Just like Father Abraham. Ó gba òun sára ya ìgbàlódé Ó lọ. gba Say that his Má jẹ́ wife. gba àwọn èèyàn gbọ́jú ti ẹ Don't let me lọ́wọ́. believe woman's voice Má jẹ́ like gba our àwọn èèyàn own. gbọ́jú ti ẹ lọ́wọ́. Don't let me believe woman's voice like your own. Ó gba àwọn sáà gbọ́ tí ẹ That is bá the sínú listener. ìlú ogúnlẹ̀ sájọ ọmọ That is ìlérí. why I was making Má jẹ́ gba àwọn èèyàn Don't gbọ́jú let ti me ẹ believe human being. Olúwa. Let me believe Ràn mí you lọ́wọ́ alone. sẹ́. Ràn mí lọ́wọ́ sẹ́. Let me always Ràn mí lọ́wọ́ sẹ́. believe in you. Kí n má bàa Let me pàdánù always ògo. believe you. Kí n má bàa pàdánù ètò So that láyé I mi. will not Ìlérí àti májẹ̀mú ẹ̀ fáyé mi. So that Kí I n má will bàa not mí miss sí ẹ̀. So that I will Àdìgbò not ràn mí miss. lọ́wọ́. Help me to bear. Láti gba òun rẹ̀ gbọ́. Help me to bear. Ọ̀rọ̀ mi má bàa So dàbí that I àwọn will dáhùn. not believe you. Àti Éfà tí wọ́n pàdánù So that I will not àgbà ìdẹ̀ra. Oh. Tí wọ́n pàdánù ètò tó ní fún wọn. So that I will Tí wọ́n my pàdánù case ìyè. will Wọ́n not ló be. kú ikú. Oh. Láti gba òun rẹ̀ gbọ́. Yeah. Kí gbogbo òun lọ. To always believe you that I Kú will àdúrà not lórúkọ Jésù olódùmọ̀dúrà. Amen. Ìlàkọjá mi gbogbo láyé. All in my own Ìfẹ́ rẹ láti ṣe nínú ìlàkọjá mi. Oh, Dìrọ̀ just mi your lọ́rùn. Dìrọ̀ mi lọ́rùn. perfect Dìrọ̀ mi lọ́rùn. in all my Ìfẹ́ endeavor. Ọlọ́run láti ṣe. Let your perfect Bí abẹ́ will be bí done. tí ìwò kiri. In all my endeavor. Ìlàkọjá òkú. In all my Ọlọ́run undertaking. jẹ́ ọ̀rọ̀ mi lọ́rùn. In whatever thing that I am passing
orí ọ̀fẹ́ rẹ̀ jẹ́ Let òkú fún mi. your perfect will Nínú ìlàkọjá be the one that I will take. kí n má bàa jàkúdà. In everything Orí that ọ̀fẹ́ I rẹ̀ will tó be yá. doing. Nínú Let ìlàkọjá your perfect rẹ̀ will be kí n má bàa sí ipò Let tí mo your nílò. grace Baba, be Kí n má enough bàa for sí me. àǹfààní tí mo nílò. So that I will Ọlọ́run not jẹ́ kí orí ọ̀fẹ́ Ọlọ́run ológun mi wá. Baba, Jẹ́ kí orí Let ọ̀fẹ́ your ológun mi wá. grace be Ràn mí enough lọ́wọ́, for me. ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Help me today. Má dá mi dá o. Let your grace be enough for me. Gbọ́ àdúrà lọ́jọ́ In ìpọ́nlá the name of Jésù Jesus. olúwa. Amen. Ipò tó fún mi. Even the position you Ọlọ́run give me. títí tí ọ̀rọ̀ ayé mi á fi Until wọ̀. the end of my Má life. jẹ́ sílò. I should not Má be jẹ́ sick. sílò. Má jẹ́ Don't let me sílò. misuse it. Ìmọ̀ tó fún mi. Oh, even Má the jẹ́ knowledge sílò. you give unto me. Ẹ̀bùn tó fún mi. The Má gift jẹ́ you sílò. give unto me. Olùwàfẹ́ Don't tí let mo me fi lè sọ̀rọ̀. Má misuse jẹ́ it. sísọ̀. The grace to Sílò. see. Don't let me misuse it. Dúkìá tó fún mi. Má jẹ́ Even sílò. the property you give Ayé unto tó me. fún mi. Don't Ọmọ let tó me fún mi. misuse Má jẹ́ it. sílò. The wife, the children you have given unto me. Ọmọ tó fún mi. Don't Má let jẹ́ me sílò. misuse Ọmọ them. tó ní tí òmí In náà the orúkọ name mi of mọ́. Jesus. Ètò ìkọ́lé náà. Everything that I am Gẹ́gẹ́ bí doing. kíátẹ́kà. That is Ràn mí good. lọ́wọ́. Lord, help me, help me, help me, help me today. Ẹni tí ọ̀rọ̀ ayé mi á fi I wọ̀. will not misuse any one of them. In the name of Jesus. Olúwa ní gbàdúrà. Amen. Finally, ilẹ̀kùn àwọn àǹfààní. And even the doors of opportunity. Ilẹ̀kùn àwọn àǹfààní rẹ̀. Tí mo ti fa ìmọ̀ kan ìmọ̀ kan tí bá. That through my ignorance that I've lost. Kábíyèsí Ọlọ́run ó yá. Éfàtà. Síwọ̀ fún mi. Síwọ̀ fún mi. Síwọ̀ fún mi. Ilẹ̀kùn àwọn àǹfààní rẹ̀. Even the good opportunity that have been closed. Nípasẹ̀ àṣìlò àǹfààní àti Because of my ignorance and my love. Ọlọ́run àbí ọ̀pọ̀ òjẹ̀sí. Ó máa ṣí wọn. Éfàtà máa ṣí wọn. Éfàtà máa ṣí wọn. Éfàtà máa ṣí wọn. Ilẹ̀kùn àwọn àǹfààní rẹ̀. Tí èfò Ọlọ́run wáyé mi á fi ṣẹ. Tí májẹ̀mú rẹ̀ á fi ṣẹ. The doors of opportunity that have been closed. Éfàtà bẹ̀rẹ̀ sí báyìí. Bẹ̀rẹ̀ sí báyìí. Bẹ̀rẹ̀ sí báyìí. Bí òrùn ọjọ́ òní. Òrùn mẹ́sẹ̀ Before sí. the end of this semester, before the end of this semester, Tí ìlérí lè ṣẹ. Tí májẹ̀mú ṣẹ. Ètò ẹ̀ ṣẹ. Májẹ̀mú lè ṣẹ. Ìdánimọ̀ Jesus. Lu àdúrà lọ́jọ́ orúkọ Jésù. Olúwa ní gbàdúrà. Amen. Ẹ kú oyin náà fún Sẹ́lẹ̀sì 11. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ lọ́rùn. Má jẹ́ kó lọ lára mi o. Ogún ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogún ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fèsì ẹ̀ gbókun so. Ogún ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fèfẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ lọ́rùn. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Bólúwa ti fẹ́ amen. Ọlọ́run tó lánàá kámẹ́rámà wa. Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn wáìfì náà jọ ṣe ní mi ní wáyé tí yẹn ní wáyé báyìí. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́. Jésù Ọlọ́run má sọkún mọ́. Ààyè ló wà. my name is Agbola, God of Masokumo. You are alive forever.